Allah masih wala lalu Allah masih wala ini abang urje pelu apa tansi dari ati kini ti ati sefura wali atu dupo fono wala ekasi oba teyapo na ni oba tin sakoso agbala ye o na ni oba ke oba ti ke ti ke kono ba ko ma yo a lo ko dara wa o lo ba ti ma o lo ba ti ma pe te koro o ba ni de plan awa ka mo ko ti awa olorun ba ni mo plan nto lo ba plan na ni ma se execute Aku mau tahu kalau apa kuah tu orang, kuah plan orang, kuah darah darah orang. Ada pelajar plan yang wah was on, titi, kuda, inaukan, atin she, foto di peli buku ini, biri left mana, yotan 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 yotan, tu buat this. Amari kau kuah orang apa ni kau masih mesti ya kuah. Ọlọ́run bá wọ aṣẹ kí á sì fún aṣíwájú àdúgbò Muhammad. Ànábì kí ànábì gẹ̀, ànábì aláàánú. Kọ́lọ́run bá kó ṣe wá lọ́mọ lẹ́yìn rẹ̀ jálẹ̀. Kọ́lọ́run bá kó aṣẹ kí fún àwọn gbogbo àwọn sàábẹ́ ànábì sọ̀rọ̀ àbọ̀sẹ́lá, àwọn aráalé rẹ̀, àti gbogbo àwọn mùsùlùmí tó pé ní ìdáná ọlọ́run bá ni wọ́n dìbò tí wọ́n sì lè fi ṣiṣẹ́ ti. Kọ́lọ́run bá kó wá kà wá náà kó lu wọn. La situation est là. Voilà, vous êtes bien, voilà, bien pour ce soir. Après la conférence, il y a un peu de temps. Si tu as parlé à côté d'Ada, il y a beaucoup de clés d'Ada. Quand on va faire fi, il y a beaucoup de clés fi. Je suis venu à l'Ori. Àwọn book of proceedings wọn tá à ń ṣe pẹ̀lú òkú ọlọ́run kọ́nà bá kú bá àgbà bẹ́ẹ̀ kó tó di ọ̀sán ọ̀la àgbà lérò pé ní book of proceedings wa yóò sì tẹ̀ wá lọ́wọ́ torí book of proceedings yìí láàfin fìtẹ̀fìtì tíńtìmù gbogbo ẹni tó wà sátẹ̀dì ní tíńtìmù yìí kọ́nà bá kó sọ́wọ́ bí ọ̀la lọ. Bàbá yìí conference wọn tó ní ìta. Tó wà nínú èbò pẹ̀lú Muslima in pursuit of Allah's pleasure standing the test of time. Mùsùlùmí lóbìnrin tó jẹ́ pé ní ìlàkàkà rẹ̀ lórí kó fi rí ìyọnu ọlọ́run wa ni. Bá ìgbà tó bá wà bó ló ṣe bá wà bó ló ṣe measure up to the time gbogbo tí bá ṣẹlẹ̀ ní àwùjọ tó bá bá rà rà bó ló ṣe pé ní yóò sì máa ríra rẹ̀ ní ìrìnàjò pé ní àníṣe ìyọnu ọlọ́run bá lè wà. Tabáwo sí àkòrí wa yìí, a fẹ́ fi gbẹ́ra wa lóògùn ẹni. Gẹ́gẹ́ bó jẹ́ pé ní gbogbo bàbá bá ń pàdé bí ìgbẹ́ra ni lóògùn ẹ láti rí ọ̀nà àbáyọ sísò tí bá ń ṣe wá tí máa ń bá wa fúnra láwùjọ. Ká wò kí ni ìhà tí Islam wọ́n sí tó jẹ́ pé ní ẹni tó bá jẹ́ mùsùlùmí. Kò ní jẹ́ pé ní torí báwọn èèyàn ń ṣe lòun náà fi ń ṣe nǹkan tí wọ́n ń ṣe. Ìyẹn ni pé ní ìtọ́pọ̀rọ̀ èèyàn bá ń ṣe tó rọrùn. Kọ́mọ̀ jẹ́ pé iná ìyàwó náà wọ́n ń ṣe torí pé a fẹ́ bá gbà. Ṣé bẹ̀rẹ̀ ṣe yẹ kó rí mùsùlùmí òkúta? Ká lọ mọ̀ pé ní nígbà tí ọlọ́run bá ti dá ayé ló ti dá. Challenges mọ wa nínú ayé so ìyẹn tí kálukú sì máa bá yín ó ní àtọ̀ tọ̀ sí.
síra wọn mú nǹkan ò lè jọra wọn onígbé ọba tó ṣẹ̀dá wa ó mọ nǹkan tá ó bá ṣe jẹ́ ó bá ṣe wọn so òun ló mọ òbí wọn nǹkan tí a lè bójú òun tí a lè gbà mọ́ra nta lè ta kó nta bá wọn ti ọ̀rọ̀ náà tàbí sọ̀lọ́sọ́lá ó yẹ kó ní yóò lu ọkọ̀ wa balẹ̀ láti ṣe sùúrù àgbàmọ́ra ká lè ní fún nǹkan tí máa ṣẹlẹ̀ sí wa ọlọ́run mọ̀ tí olóyún pé ní kò pọ́ sí bóyá pé àdéhùn tí ká lè mú tí ó mọ̀ ní bákan náà yóò ṣe máa jẹ́ yóò mọ̀ onírànran ni àdéhùn tí ó mọ̀ bá wa onírànran sì ni nǹkan tí àwọn gbogbo fúnra ara wa tá a lè lẹ́mìí àti ṣe kò lè rí bákan náà àmọ́ bóòrò ni kọ́nà wa ṣe dáwa lóríṣìíríṣìí tí ò dáwa bákan náà yìí bóò ní nǹkan kan náà ó sì wá pa wá kọjá pé ní ààfin níṣìṣe ẹni tó jẹ́ pé ó lè bínú nígbà tí bí ń bínú ìbínú rẹ̀ lè fún wa tún sọ ọ́ di ẹni tí ó lè bínú ọlọ́run ọba abẹ́ tó bá ń ní sùúrù bóò ní ìdíṣiṣẹ́ sùúrù rẹ̀ kò ní sọ ọ́ di òmùgọ̀ kí ni yastic tá a fi mọ̀ ṣe nǹkan tó jẹ́ pé ní kò sí gbà wọ́n ṣe lè bẹ̀ tó àbí bó ṣe lè le tó kò ní mú ayẹ̀ kò ní mú àbí. Ìrírí tí kálukú ọ̀nà rí ní gbèsè ayé rẹ̀ tó ti ọ̀rọ̀ ti dá wa mọ́ láti ìgbà tó ti dá wa mọ́ tó jẹ́ pé ní àti mùsùlùmí ni o àti ẹni tí ò kí ṣe mùsùlùmí ni o lọ́lọ́run bá máa put to test tó jẹ́ pé lọ́lọ́run bá máa fún ayé ká máa pè ní ohun aláàbá ahásígbà sọ́kúnṣọ́ láti ìwé àkàwé sí ahásígbà nàṣọ́lá ọ̀sùn bí ara ṣe tọ́ ọ̀nà ìṣẹ́ ìdára ahásígbà nàṣọ́ ánìtì ọ̀pọ̀ ánìtì ọ̀pọ̀ àwọn ọmọ ara ẹ̀kọ́ mú ṣé ọmọ ẹ̀dẹ́ yìí ló sọ fún pé òun pààbọ̀ bí wọ́n sọ pé òun pààbọ̀ kó wá lọ pa àdúgbò ọ̀pọ̀ ó tún wá sọ fún ẹ̀yà àgbàdo àwọn sọ́wọ́n àìpẹ́rẹ́ ọ̀nà ọ̀pọ̀ pàtàkì náà lè sí ìdàgbé kọ́ bí wọ́n dábìlẹ́rì àwọn tó yẹ pé ni wọ́n ti kọjá nínú òun wọn láti dáwò òun wọn láti dáwò ilé ìfìlẹ̀ wà pé ní àdánwò tí ó máa bá wa at one point or the other káwọn ìlú ni pé ní kò tí ì ṣẹlẹ̀ sẹ́nì kan rí wọ́n ní àárín pẹ̀lú èyí àfi ń dẹ́rù ọlọ́run so ọ̀rọ̀ ọ̀gá tó dára tó mọ wá tó mọ̀ wá ó mọ nǹkan tá a lè ṣe ó mọ nǹkan tá a bára wá kán tá a bára wọ̀ ká ọwọ́ máa fún wa ní àwọn ayà oríṣiríṣi ẹ̀jẹ̀ ká máa pè ní ká ẹ mọ́ rò pé torí pé àsìkò tẹ́yìn bára yín ó rí bákan nítorí náà kọ́ jẹ́ pé ní ọ̀nà tó náà bá là kalẹ̀ láwọn ọmọ ìrẹ̀kẹ̀rẹ̀ kúrò bẹ́ẹ̀ àbí torí pé ní afẹ́ jẹ́ ní ọlọ́run ọba dàfọ́ rò pé ní ojúṣe tó yẹ ká ṣe láwùjọ ká wá kojú kúrò bẹ́ẹ̀ àwọn sàmíà wọ́n jẹ́ pé ní ohun mùsùlùmí òdòdó ni wọ́n gbogbo wọn ni wọ́n dúró tí wọ́n sì gbà pé ní àníṣe ṣé àwọn ti gbàgbọ́ ní ọlọ́run ọba àwọn ọlọ́run láti gbọ́ náà lẹ́bi sọ̀rọ̀ sọ́lá láwọn nìkan ṣoṣo ní àbí lẹ́jọ́ náà lápapọ̀ ibi tó bá ti bára wọn láwọn nìkan eléyìí òkè ń ká kára báwọn o ló fi jẹ́ pé àárí àwọn tó jẹ́ pé ní abilékọ ni wọn tó jẹ pé àwọn tó tún wá jẹ àwọn ẹni ìsíwájú lára tó rọrùn ọba islam síwájú ọkọ wọn ó wà lára nǹkan tí àwọn tí a pè dásọrọ níbi conference ìtọ́jú yìí tí wọn bá wọn kàn lọ́sọ̀ tó bá wà ní ìnànà lórí báwọn tó jẹ obìnrin sàábì àtúntò sọlọlọsọlá bí wọn ṣe dúró sí ànábì pẹ̀lú ìgbàgbọ́ tí wọ́n ní sọ́lá àtàkà ní sọ̀lá àlọ́sọ́lá tí wọ́n yẹ tí wọ́n sì gbò níbi pé kí ni o wọ́n dúró ti islam wọ́n dúró ti ìgbìyànjú yìí
láyé láìpẹ́ látara ilé ọ̀rẹ́dẹ́ pé ní kò sí bí ìṣòro tí ẹ̀dá kan lè ní àbí ibikíbi tí a bá ti bára wa nǹkan kan ọ̀pọ̀ ọ̀rọ̀ jẹ́ pé ní òun ni ó ṣe wá ní ojú kòkò lẹ́yìn ọlọ́run àtànábì sàlọ̀rọ̀ àmọ́sálà kọ́ọ̀dọ̀ pé ní àníyàn mí láti ṣe nǹkan tá a bá ń ṣe torí pé kí ni ohun kan tá a bá ṣe kó a padà jábọ̀ fún ọlọ́run wa ni ká lọ lè mọ̀ pé ní nǹkan tí máa bá wa fúnra àwọn tí ò gbọ́ ọlọ́run wa gbọ́ ọ̀gbọ́n fúnra ra àwọn náà ní nǹkan tí wọ́n bá fúnra wa. mo fẹ́ dà ọlọ́run jẹ́ ká dìdà kúrò látara pé èèyàn wá ìfọ̀kànbalẹ̀ kó wọ́n jẹ́ pé ní yóò padà á fọwọ́ bó sí iwájú ọlọ́run wa kọ́lọ́ mọ́ sọ̀rọ̀ ìfọ̀kàn wa bẹ́ẹ̀ ìgbìyànjú ẹ̀sìn kò sẹ́ni kankan tó lọ lẹ̀ kò sẹ́ni kankan tó lọ lẹ̀ ibikíbi tá a bá sì bá ara wa a gbọ́dọ̀ wà nínú ẹni tí ó kùn láti sọ òdodo láti dúró ti òdodo kọ́mọ̀ bá kó ká wa kó àwọn tí ó kàn sọ òdodo tí mo wà pẹ̀lú òdodo ní gbogbo ìgbà ní gbogbo àsìkò so ká ní ká ní wa lẹ́tọ́ kó ní ọ̀pọ̀ àwọn sàárẹ́ lóbìnrin ní àwòkọ́ṣe ká rí wọn láwòkọ́ṣe tá a bá wọ ọ̀rọ̀ bá yọ̀ wọ̀ ẹ wo ìyá wa sùmáyà kọ́mọ̀ wa àṣàlékún kí á ti yẹ fún wa ẹrú ni wọn tòun ti pé wọn jẹ ẹrú ìyá wọn ò ríra wọn nírìí pé ní ẹrú èèyàn làwọn láti kàkójú ẹrú ọlọ́run wa lọ torí wọn mọ̀ pé ní ìjẹ ẹrú èèyàn lòun bá wọn wá ṣe ní sáàbù ìrìnàjò kò lè láwọn níwájú ọlọ́run wa tí ìbá tó ní àwọn akọkọ bá ń kalẹ̀ fún ọlọ́run wa láti ṣètò ọlọ́run wa bó ṣe tọ́ àti bó ṣe yẹ bẹ́ẹ̀ náà nìkan ń àwọn ẹ̀yà wa náà lára ìtàn tá a gbọ́ nípa wọn a gbọ́ pé ní nígbà tí àwọn mùsùlùmí ní mọ̀dínà tí wọ́n fi ń fún ànábì ní allegiance ọkọ ìyàwó àbí òsínlé ìyàwó yìí ni ìyá tó bí sàbẹ́tà ń pè ní anas bin malik ọkọ rò sí lára nù tí mẹ́sẹ̀jì fi dé ìyàwó tó rí pé ní ọkọ mi ò sí ilé torí pé òdodo tó lọ bá ti wọ ẹ̀kan ẹ̀mí ẹ̀mí ẹ̀dẹ́gbẹ́ gbà pé ní kankan méjì wà tí gbọ́dọ̀ bí fi ọkọ wọn ṣàkóso ní ọkọ fọkànlọ́kọ̀ ṣùgbọ́n wọ́n dáyà wọn ìyọnu wọn náà wá tí wọ́n wá látara pé wọ́n tẹ̀ gbọ́ òdodo ó sì fi ẹ̀mí bá òdodo lọ nígbà tí ọkọ wọn dé tí wọ́n gbọ́ tó gbọ́ pé ìyàwó òun ti gba ẹ̀sìn mí tuntun tó dé yóò pamọ́ fún ọkọ wọn nítòsítún wà lórí ẹ̀mí wọn pé kí ọkọ wọn gba fún ẹ̀kọ́ láti sí islam but torí pé ẹ̀mí ọkọ rọ̀ sí nǹkan tí ìyàwó ẹ̀ ṣe ọkọ fi lélẹ̀ pẹ̀lú bínú bó ti ẹ̀ dùn bó ṣe ti pé àti pé wọ́n dùn ìyá wa yìí kò tó rí àṣọ pé ní kó òun fi islam lẹ̀ torí ọkọ òun tó túmọ̀ sí pé ní àwọn ìgbésẹ̀ kọ̀ọ̀kan wà pé ní àwọn agbẹ́ fúnra ara wa ní láti wà fẹ́ tàkójú ni kọ́ sí pé a fẹ́ gbọ́rọ̀ sọ̀kọ̀ lẹ́nu kọ́ ṣùgbọ́n ìgbọ́rọ̀ sọ́lọ̀ ọba lẹ́nu ó lágbára ju gbọ́rọ̀ sọ̀kọ̀ lẹ́nu àbí nǹkan mi lọ àbí ẹni tó bá jẹ́ olórí lórí yìí ìgbọ́rọ̀ sọ́lọ̀ ọba lẹ́nu níbi tí olórí bá ti pa mi láti ṣe nǹkan tó ta kọ́ lọ́wọ́ ọba ìgbọ́rọ̀ sọ́lọ̀ ọba lẹ́nu olójúlọ́wọ́ olùkọ́ jẹ́ àkọ́kọ́ fún wa kọ́lọ̀ ọba lẹ́nu jẹ́ ká gbọ́ lójú bá ṣe sọ́ pẹ̀lú symposium tí ó mọ̀ wáyé pẹ̀lú àwọn ọ̀rọ̀ tá a máa gbọ́ ní family forum ta ní èyí tí ó bá tí ó kan àwọn ìyá ìdẹ́gbẹ́ ní àwọn ọmọ wa nìkan ni wọ́n ní àkójọ náà
àti àwọn kan méjì bá ara ní àwùjọ kọlọ́ọ̀ra kó ṣe nínú ọ̀nà fún wa gbogbo àwọn tí wọ́n bá sọ̀rọ̀ yìí kọlọ́ọ̀ra kó bá ara ẹnu wọn sọ̀rọ̀ kọlọ́ọ̀ra wọn látọ̀ náà kọlọ́ọ̀ra kó ṣe ní tí a rí àǹfààní wọn bẹ́ẹ̀ ó mú wa ṣe nígbà tí kò bá lẹ́gbà irúfẹ́ nìkọ̀ọ̀kan wa ọ̀la àrúbẹ̀ jẹ́ bẹ̀rẹ̀ òkè tó máa dá mi dúró gẹ́gẹ́ bí mo ṣe máa ń bá wa sọ pé láti jẹ àǹfààní tó pọ̀ níbi àwọn àgbékalẹ̀ wa yìí a ní láti fira wa lẹ̀ fẹ́dúfẹ́ tẹ̀lé àṣẹ ọlọ́run ọba lóògbà tí àbá ti bá wa láṣẹ nǹkan tó ta àwùjọ ọlọ́run ọba bí ká gbìyànjú ká fira wa lẹ̀ láti tẹ̀lé àṣẹ ọlọ́run ọba ká àwọn ọmọdé ti ara wa ká gbìyànjú láti dàrẹ́tì àwọn ọ̀mí ìlara wa lọ síbi nǹkan ṣíṣe dáadáa nǹkan tó bá sì jẹ àdúrà pápọ̀ fún wọn ibi tá a bá ti rí àwọn tó ń ṣẹlẹ̀ ẹ dákun náà jẹ ká mójú kú ọdún káwọn láàárín káwọn láàárín mo tí ò bá yẹ kó ṣẹlẹ̀ nínú káàpù ẹgbọ́n jẹ ká jẹ kó ṣẹlẹ̀ ẹgbọ́n jẹ gbọ́n bá wà láwà kó o ti rẹ̀ torí pé àfìlàwálẹ̀ láti kúrò nínú àwùjọ tí ìbàjẹ́ ti ń ṣẹlẹ̀ láti wá àwùjọ fún some period of time just few days pé káwọn náà ti ẹ̀ kó ara rọ kó o lu bí ìbàjẹ́ tó ti ṣẹlẹ̀ láwùjọ láti kó ara rọ sí bí ìṣẹ̀lẹ̀ àwọn náà wà ní ibi kádùá ẹ wá sí wà ní kádùá yóò jìra yóò fira rẹ fọlọ́run ọba yóò sọ̀rọ̀ ìtẹ̀ ara rẹ fọlọ́run ọba kọlọ́run ọba tó jẹ́ kó ṣeéṣe lẹ́nu ọ̀gbọ̀n wa so ẹ dákun tó tọ́ náà gbogbo tá a bá ṣe níbi káwọn àwọn àkáńtẹ́ fọlọ́run ọba rẹ àwọn àkáńtẹ́ fọlọ́run ọba lóde tá a bá ṣe ní kọlọ́run ọba kádà wọlé tí ò ń ju ọ̀la àrúgbẹ̀ jẹ́ rẹ̀ sọ aláwọ̀ òfin tó lè wá nínú káàpù bí ò bá sófin ẹ̀sìn òsì ibi tí ò bá sófin ààrẹ ríra wa kóra ààrẹ ríra kó níjà rẹ̀ lábẹ́ eléyìí ẹ̀jọ̀ tó ti tọ́lọ́ nípa ẹ̀ká ṣe bẹ̀rẹ̀ láti orí rẹ́gísítrẹ́ṣàn wa ọ̀nà méjì ló ti yẹ ká rẹ́gísítà lọ́dọ̀ àwọn rẹ́gísítrẹ́ṣàn wa ti ta sanwó fún àbáwọn owó tó pọ̀ ọ̀nà méjì yìí èèyàn sanwó kò sanwó èèyàn ń gbé ní ọmọ tá à ń gbé lọ́wọ́ ọmọ àkókò ẹ dákun ẹjọ́ ká forúkọ ọ̀rẹ́ lẹ́ torí kí ní gbàgbọ́ káàlì mọ́ àwọn tá a lọ́wọ́ jẹ kára mọ́ ní ọlọ́run jẹ kára mọ́ ní irú ẹ̀rọ ní àwọn mùsùlùmí wà ó torí ọ̀rọ̀ christian the past 3 weeks káwọn mọ̀ pé ní ọ̀rọ̀ bá lè sí tá a wá kọ́ra wa wá bí ìtàn pé ní it's like pé a lè lè fi ẹran bọ ìkorò lẹ́nu ní ọlọ́run jẹ kára mọ́ ní jẹ kára mọ́ irú àwọn mùsùlùmí wà ó jẹ kára mọ́ ní àwùjọ wa bí ìgbà ẹjẹ ká tẹ ìkọ́sùn a ní láti ní database fún gbogbo nǹkan tá a bá ń ṣe bí ara ìta sílẹ̀ náà ní pé ní káyọ̀ ṣọ̀pọ̀ ni àwọn ọmọ wa ká rẹ́gísítà ká forúkọ wọn kalẹ̀ lọ́dọ̀ àbúrò tó pọ̀ ó ní ọmọ tá a sanwó fún ni ọmọ tá a sanwó fún jẹ́ ká pèrè wọn kalẹ̀ ọlọ́run pẹ̀lú àlóṣù dáàbò ẹ̀rọ ká wọ̀ yóò sáwọn ọmọ wa dáàbò ẹ̀rọ ibi tí wọ́n